iriri mi nipa re pe bi o se ri eh ise ona campaign heart o je nkan ti to je pe bi ogun ni fara ayo okan yin o ri ise bayi inu eyin o si ma do eyan ma yo iru ataro te ti wa nbi pelu ba se nse emi bi enikan en ti jeun aro ebi o su pa mi tori pe en ti a se yi o je nkan to dun mo mi iru nkan be o ma yo yan ise ona ma fun yan ni ayo okan te yan ba ri ti o si ma je pe inu eyan dun elekeji ani enikan o ma nwa bi o re die lopolo ṣugbọn to ba gbe ise awa ma fi han loke iru ise to gbe wa o le kan ya nkan si ara diski to ba ri he yo bo ba sade a ma soro heart pe ise ona re nkan inu re awa dun igba na awa na raye fun awa jo mo so yo wa ma so bo nse le o nse le o n fe ko lo si ibi kan ki won ma ye ṣugbọn gba to n soro nipa ise inu e dun ori bi pe ka le so pe bi heart na wa therapeutic pe o je nkan na to ma nfun yan ni iwosan inu didun o ayo okan ti o je po ma wu yan lori be na ni aseri si ni pataki to ti e je pe inu re la wa dagba si ajo ngbe ni ajo ehn o je ka mo yi re ko si wa so pe tirubi ni kan be yan ba lo bo mi na to ri ise ona yi yo je nkan to ma ti inu eyan ma do si pe nkan ti o da ene tori pe nkan te eyan ro to gbe wa si okan mo fi mama si apere ti won ba fe sise kan won a rojin won a lo ninu emi ki won to le gbe jade nti eyan wa gbe jade ngba yan o ni tuma gbogbo gba te eyan ba nwo o ma ni ituma to jin ju be eyan se ri lo be na ni eyin le se ju